Ẹ kí hallelujah. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé, mo kí wa ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Lórúkọ Jésù Kristi yóò dára fún wa o. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ǹjẹ́ kò ti sú wa láti máa gbọ́ ọ̀rọ̀ yìí? Ǹjẹ́ kò ti sú wa láti máa tiẹ̀ gbọ́ wípé wọ́n ní ó fẹ́ dé? Ta ló fẹ́ dé? Ó fẹ́ dé. Ọ̀rọ̀ ta ti ń gbọ́ látọjọ́ tó ti pẹ́. Ó fẹ́ dé. Ó ń padà bọ̀. Ń padà bọ̀. Ìgbà wo ni ó padà dé? Kódà àwọn baba ńlá wa ló sọ fún wa pé wọ́n ní yóò dé. Àwa náà tún dáyé. Wọ́n sọ fún wa títí ẹ ti pé 50 ọdún, ẹ ti pé 100 ọdún, ẹ ti pé 70 ọdún, ẹ ti pé 90 ọdún. Ó tiẹ̀ ti sú yín gan wípé kí ló ń bọ̀ gan. Bí kò dé mọ́ jàre bí àṣà àwọn kan wípé kò lè dé mọ́. Bí kò dé mọ́ jàre. In fact àwọn kan tẹ̀ sọ pé ẹni tó bá ti kú ni Jésù ẹ ti dé. Jésù kankan ò lè padà dé mọ́. Ẹ kí hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run tó dá ayé àtọ̀run á gbé ọ̀gá o fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. A sọ fún ẹ pé o ṣe fún gbogbo ògo ni fún orúkọ Olúwa. Gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá. À ń lọ sínú ọ̀rẹ́ fún tòní wọ́n tí ń ṣe ọ̀rọ̀ fi ọ̀rọ̀ rẹ yé wa o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ta gbòǹgbò jinlẹ̀, kó bọ́ sí ilẹ̀ rere ní ọkàn àyà wa, kó sì sísọ ọgọ́rùn-ún fún orúkọ mímọ́ rẹ̀ àti ní òpin gbogbo àbọ̀ ìjọba tó lè ta gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ ká sáré wo ìwé Hébérù orí 10 ẹsẹ̀ 17. Hébérù orí 10 ẹsẹ̀ 17. Ó sọ wípé nítorí níwọ̀n ìgbà díẹ̀ sí ẹni náà tí ń bọ̀ yóò dé, kì yóò sì jáfara. Hallelujah. Nítorí níwọ̀n ìgbà díẹ̀ sí ẹni náà tí ń bọ̀ yóò dé, kì yóò sì jáfara. Hallelujah. Ìjẹ́ tí ẹ mọ̀ wípé inú ayé ni àwa wà. Ọlọ́run olùgbàlà wà ní ọ̀run. Kàlẹ́ndà ayé kọ́ ni kàlẹ́ndà ọ̀run. Ìgbà àti àkókò ayé kọ́ ni ìgbà àti àkókò ọ̀run. Àwa là ń wò wípé ó ti pẹ́ pé kò ní dé mọ́. Àwa là ń wò pé ṣé irọ́ kọ́ ni ọ̀rọ̀ yìí bí? Nígbà tí Bíbélì sọ fún wa wípé ẹgbẹ̀rún ọdún nínú ayé ó dàbí ọjọ́ kan ní ojú Olódùmarè. Ìyẹn túmọ̀ sí wípé àti ẹ̀ tí ìlò bí ọjọ́ péréte láyé tí ìlò níwájú Olúwa. Bíbélì dẹ̀ jẹ́ kó yà wípé àwọn áńgẹ́lì sọ nígbà Jésù Kristi ń gòkè lọ́run wípé lórí òkè Ólífì wípé Jésù Kristi tí ẹ rí tí ó ń gèkèrè ọ̀run tá à ń gbà sókè lọ́wọ́ yín yìí yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ṣùgbọ́n àyànfẹ́, ó ń padà bọ̀ o. Má wo torí pé ó ti pẹ́ o. Yóò padà dé o. Tó bá wá padà dé, ìjì ò múra sílẹ̀. Tó bá padà wá, àwọn oníwà mímọ́ nìkan ló fẹ́ wá mú. Àwọn olódodo nìkan ló fẹ́ wá mú. Àwọn tí ó fọ aṣọ wọn tí ó mọ́, tí ó ti gbà ní Olúwa àti Olùgbàlà wọn nìkan ló fẹ́ mú. Ìjì ò ti ṣe tán. Múra ọkàn rẹ sílẹ̀. Má gbọ̀jẹ̀gẹ́.